Kabiyesi gẹgẹ bi baba, gbogbo yin ọmọ kabiyesi lẹjẹ, gbogbo ẹni tó bá wà ń bàjẹ́ pátápátá,
owó láti ìbàdàn ni o, owó látọ̀ yọ ni o, owó láti ìfẹ́ ni o, ògbómọ̀ṣọ́ ni o, Èkó ni o, Ògùn ni o. Wọ́n ní ọmọ kábíyèsí gbogbo yín jẹ́. Abẹ́ Olúbàdàn ni oníkálukú yín wà. Ohunkóhun tí ó bá ṣẹlẹ̀ sí oníkálukú, ọba gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Bàbá ní kí n sọ fún yín pé ìgboro kìí ṣe ẹni tí àwọn ò mọ̀. Bàbá ní kí n sọ fún yín wípé ọmọ kábíyèsí òní Sunday Igbòho jẹ́. Ẹyin ló sì dàgbà lágbára ọlọ́run. Ó ṣe ẹ̀yin ló sì dàgbà lágbára ọlọ́run. Ẹ̀yin ló sì dàgbà lágbára ọlọ́run.